Ní ìgbà kan rí, ọkùnrin olè kan wà torúkọ rẹ̀ a sì máa jẹ́ Àmínà. Kì í sinmi rárá o, bí sì ń jalè lọ́sàn-án bẹ́ẹ̀ ni ń jalè lóru. Bí sì ń wọlé láti ojúlé sí ojúlé bẹ́ẹ̀ ló ń lọ láti inú ìlú sí inú ìlú. Ẹ mọ̀ bá wa ká lọ. Bàbá o, ẹ máa wọlé. Àwọlé kí wọ́n láyà. Bàbá o. Èmi ni àwọn mẹ́kùn ó lè. Bẹ́ẹ̀ni. Ó lè ní mí. Bẹ́ẹ̀ni. Ó lè bàbá mi. Ó lè bàbá wa tó bí n lọ́mọ. Báwo! Bàbá orúkọ lóyìn. Bẹ́ẹ̀ni. Ó tó. Ẹni bí ẹni. Bẹ́ẹ̀ni. Èjì géèjì. Ẹ kú wọn lẹ́rù. Ó yá! Kò dáa fún gbogbo yín. Ṣé mo ti ṣẹ̀ ọ́ ni? Kí ni mo ṣe? Kí ni mo ṣe tí mo fi ń jìyà báyìí? Ọlọ́run, ṣé mo ṣẹ̀ ọ́ ni? Kí mo ṣe?
Yọ́mẹ̀ yóò wà ní ẹ̀rọ wẹ̀. Gbélé lọ́wọ́. Mọ́délé aláyọ̀ aláyọ̀ ń bá mi sáré. Lóògùn ọ̀fẹ́ o. Mọ́délé aláyọ̀ ayọ̀ ni wọ́n bá mi yọ ẹsẹ̀ níbẹ̀. Mọ́délé àgbọ̀n mi regun àwọn aláyà lọ rèé bọ́ Ọ̀rúnmìlà lálejò. Wọ́n ní kó Ọ̀rúnmìlà lọ rèé ọtí wá. Ọ̀rúnmìlà lóhùn ò lówó lọ́wọ́. Wọ́n ní kó lọ rèé gbà àwọn rẹ̀. Ọ̀rúnmìlà lóhùn ò gbọ́dọ̀ gba àwọn torí ijó olúkókó jogbo lẹ́yìn kùlé ohun Ọ̀rúnmìlà. Níbẹ̀ lẹ́yìn lẹ́yìn tí bóun ṣèmùlẹ̀. Ẹ lájẹ kó gbọ́dọ̀ pọ́ máa wo àjẹ́ tó bá pọ́ máa wo báyìí ilẹ̀ ló dà. Àdó mẹ́ta lọ́dọ̀ àwọn ìyá mi ẹlẹ́yẹ. Ìkan fọ́, ìkan sọnù, ìkan tó kù lẹ́gbẹ́ lé mi lọ́wọ́ tí mo fi ṣe ní ayé. Èsù wá ló ògiri òkú o. Abá ni wọ́n bá rí dá ẹbọ abúkú tí ń já tọ́ pa. Òbẹ́lẹ́kún sunkún káwọ́ òbẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàrọ̀ èsẹ̀jẹ̀. Òbó onímí sunmí káwọ́ òbó onímí sunmí láàrọ̀ èsòfun. Èsù má ṣe mí o, ọmọ ẹlòmíì ni ó ṣe. Mo ń lọ sójú ogun o, bá mi lọ, bá mi bọ̀, kí n lọ láyọ̀, kí n bọ̀ láyọ̀, kí n dé láyọ̀. Ògún lákà ayọ̀ sí mọ́lẹ̀. Olómi lẹ́fẹ̀jẹ̀ wẹ̀, òun lásán lẹ́fì mọ̀kímọ̀ bóra, ògún onírèwò, dákun, sinmi lọ sójú ogun, kí n padà wá láyọ̀, kí n kẹ́rù. Àjíù. Bàbá o. Wọ́n tó rò tí mo ní kẹ́ sọ wá ní. Bàbá kò rí bẹ́ẹ̀ o. Bàbá ọmọkùnrin kan bẹ ní Asomu. Bàbá kò jẹ́ kóun lè sùn o. Ẹni bàbá, wọ́n sì ní pé ó ń jagun bí jagunjagun ni o. Èmi ò rò pé a lè dé bẹ́ẹ̀ o. Bàbá nǹkan tó ń yọ. Bọ́lá! Bọ́ọ̀bìnrin tẹ̀ bá ń sọ̀rọ̀ bí èwe, tún yẹ kí ọkùnrin ti wọ́n máa sọ̀rọ̀ bí èwe. Èmi ti mọ̀, ilé ti wádìí rẹ̀. Wọ́n ní ìyá rẹ̀ lágbára rẹ̀. Tó bá ti rí ìyá rẹ̀ mú, ogun ẹ̀ ó domi ni. Báyìí lóru ọ̀la, ọ̀rọ̀ jí ìyá rẹ̀ gbé, kò jù bá ń lọ. Lóògùn ọ̀fẹ́ o. Nígbà tí àbúrò pé ó wà ní ó sì rán un. Ikú wọlé tì yín lónìí o. Àrùn wọlé dé tì yín lónìí o. Ẹ̀yin wọ́n lórí dorí àmú. Ẹ̀yin wọ́n nu. Kà dà fún ọ. Kà dà fún ọ. Lóògùn ọ̀fẹ́ o. Sọ ti kú. Bẹ́ẹ̀ni Ó bàbá. ti kú bàbá. Ọmọ ti yẹn wọn mọ gangan ni. Ó tẹ̀ dá bẹ́ẹ̀. Ìyá rẹ̀ kọ́. Ó yẹ wọ́n lọ. Ẹ máa gbé ìyá rẹ̀ wá. Káì. Ení bí ení. Èjì bí èjì. Ẹ̀ta. Balogun yìí a ṣe bẹ̀rẹ̀ jani. Ẹ máa gbé wá. Bàbá o. Bàbá o. Bàbá o. Bàbá o. Hey bàbá. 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 Kí ló ṣẹlẹ̀? Bàbá àwọn ẹnẹkùn ni o. Àwọn ẹnẹkùn ni bàbá. Kí ló àwọn ẹnẹkùn ṣe? Àti pé ta ló ń já àwọn ẹnẹkùn gangan? Bàbá àwọn ẹnẹkùn ni o. O lè tó pa gbogbo ìlú ni bàbá. Òun gán mọ̀ pé òun ò jáde nílùú mi. Bàbá. Torí tó bá dé mi máa fi mú rẹ̀ dágbẹ̀dù. Bàbá. Bàbá. Àwọn ẹnẹkùn ti gbé yàwá. Tipa kékeré. Bàbá. Bàbá. Lóògùn ọ̀fẹ́ o. Àwọn ẹnẹkùn ó ti ṣe ọjọ́ ti pẹ́. Ó ti lámi rẹ̀ ti lámi aró. Ó ti tọ́ka ní rùmọ́lẹ̀. Ó lè lọ kó rí jòjò afàyàfà mi mú sọ bẹ́ẹ̀. Àwọn ẹnẹkùn láàrin èmi àti ẹ ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o. Àjà fún yín, èmi ní kọ́ lọ gbé ọ wá. Ọmọ rẹ a ti mọ̀ pé ta bá rí ọmú, ta bá sì rí ọ̀pá, á lọ ọmọ rẹ mú, ọmọ yóò jábọ́ bí ewé. Ìwọ ò mọ ọmọ tí mo bí. Ọmọ rẹ. Àmọ́ o, ìgbìyànjú kan péré mo ní fún ọ. Oyún ni pé kò tètè yí padà. Àfún ọ. Ó tó bẹ́ẹ̀ ṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀ mú àbàdé ibi tó kẹ́lẹ̀ bá ṣubú sí báyìí ibẹ̀ ni mo jẹrà sí. Ká dà fún ọ. Olórí láyà gbé ya mi èmi ni wọ́n bá gbé ta rèé kò ní dá fún ọ. Kí lọ bó pe ẹyin méje ṣubú ilẹ̀ ká dá fún ọ. Níwọ̀.
káàsà. èmi ló kọ̀ ẹ́ tí ń jẹ́ gan-an. èmi gangan ni àwọn mẹ́ẹ̀kùn olè èmi ní bọ́lá dúdú akọ abraham ó sọ bẹ́ẹ̀ o màmí ni ọ torí tó bá mọ̀ mi ò ní fi mí ṣeré èmi ní balógun ajàbíjì ìjà àjàsọ́tún àjàsọ́sì èmi tí mo gbẹmí gbọ́dọ̀ tí mo gbà lọ́wọ́ adìyẹ iná burúkú tí mo sọ lọ́wọ́ ìwọ. wọ́n sọ ká dá fún wọn tó sọ wọn lẹ́yìn èmi ní ajàbíjì ká dá fún wọn. ó sọ bẹ́ẹ̀ àgbẹ̀yẹlẹ mo ní wá gbọ́ mi òkú ẹ̀yìnfúnlẹ̀ mo ní wá gbọ́ mi wọ̀sà orídẹ̀ẹ́lẹ́ o mo ní wá gbọ́ mi òde èwo ilẹ̀ ọ̀tún yìí ọ̀pá ò sì ní àṣẹ gbogbo ọ̀pọ̀ mọ́lẹ́fẹ̀ bá gbẹ́fẹ̀ sọ nídìí àṣẹ kígbì rẹ̀ kárí wọnú kí ilẹ̀ rẹ̀ wú akọ̀ àṣẹwọ̀ kí agbára pẹ̀sẹ̀ lágbára mi dára àgbàlagbà lọ ilẹ̀ kájọ fún ọ. ní gbàgbégbé ọdún ẹnì kò ní gbàgbégbé ọlọ bọ́tà kájà fún ọ lọ́rìn lọ òní ní pàṣọkúbù ọ̀lára mi ni mo sọ bẹ́ẹ̀. tọ́bọ̀ ẹ fún o sùn o ẹ fún o mo àtòsùn mo pè é lónìí kìsà kìsà wá jẹ mi ní òtí ní. ẹ fún ní báyé sùn jẹ oṣù ní báyé fún jẹ àtẹ fún àtòsùn èdè ní báyé àwọn méjì jẹ ilẹ̀ kó kú kájà fún ọ bí tí máa ń ṣèyànnu máa mú mára ilẹ̀ ní kìtìkìtì tí yìí máa ń mára. Ṣàngó òdìjọ́ títí tí kò lórí kọrin bàtà kó lọ kó lé ẹ̀mí kì í mú ìjìlá rẹ̀ yọrí láti bá mi ní àjò kì í bá mi ní àjò wọ́n ká kú ká dá fún ọ. èmi ajíròrin kò ní fọwọ́ gbìdẹ̀ ní gbígbóná ajíròrin kò ní fọwọ́ gbìdẹ̀ láì tutù gbajúròrin kò bá fọwọ́ gbìdẹ̀ ní gbígbóná ibi yé báyìí ní kí ọ. ọkọ báwo níwọ ọkọ báwo àwọn ayé tó lóko tá a tó kú o. òbí tá a gẹ̀ẹ́lì sọ́mà jẹ́ wọn láti lẹ̀ jáwé àtòkù wá gbò lóko tá a pẹ̀yà mi lọ́kọ̀ jẹ́ ilẹ̀ fún ọ ilẹ̀ ilẹ̀ àbọ̀. Káàbọ̀. Báwo ni ìyàwó mi? Mo wà á síjọ látòórọ̀. Ẹ ti jẹun kẹ, kí la fẹ́ jẹ? Àánú tẹ̀sí ní àṣàánú wà. Iye ṣàánú wà. Èmi àrán náà Láti ní kankan. ní nílé ẹ̀kọ́ bọ́tà. Ẹ ṣàánú wà ní kankan lé. Ẹ̀yọ́mọ ẹ̀gbọ́n ò ní ìkẹ̀kẹ́. Èmi ló fẹ́ máa parọ́ bẹ̀ ká. Ọ̀rẹ́ àní kankan. Àní kankan ṣàánú wà. ẹmọ yẹn bó sókè fún mi. Ọmọ yìí náà sì bẹ̀rẹ̀ wá. Ẹ ṣàánú mi ojú pẹ̀ Tí bá mi lẹ́yìn àṣọ oúnjẹ kò sí òkè ẹ bá wọ ara ẹjọ́ èmi gan ti mọ ọmọ tẹkùn bá tó máa bí ilẹ̀kùn jọ. ìyá mi ṣé wọ́n ní bàbá mi wá jalè ìyá mi ọ̀wọ́ ìyá mi ẹ̀kọ́lẹ̀ ìyá mi ọ̀wọ́n ìyá rere pẹ̀lẹ́ ẹja mọ̀ relé ẹ pẹ̀lẹ́ ẹ wò ó ìní fi